bá ń kọ́ lọ́jọ́ bí ó ẹ má bá ń kọ́ lọ́jọ́ bí ó wà Kamaldeen Adébáyọ̀ ẹ bá ń kọ́ lọ́jọ́ bí bówó olúgbọ́n pé ó jíire lóko èlé o bóun àfèrèmọ̀jò kó jíire nísàrẹ̀ bẹ́ẹ̀ mọ́ jíire bí ó jíire èmi ò mọ̀ bí Kamaldeen Adébáyọ̀ bá ti jíire bí olólùfẹ́ Rọ̀ṣídà bá ti jíire bí ọmọ wọn ní Ìlọrin Àfọ̀njá bá ti jíire àbùṣebùṣe ni òní ní sọ́jọ́ ìbí rẹ̀ àṣẹ ìṣàmọ́dún nínú owó nínú ọlá ńlá nínú àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ọdún ayọ̀ ọdún dùnnú ló sì mọ̀ ṣe ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn Ọlọ́run ọ̀bọ oníjẹ́ ó pa ọ́ lẹ́kún òní ní sọ́jọ́ ìbí rẹ̀ àṣẹ ìṣàmọ́dún Rọ̀ṣídà rẹ̀ lónìí kí ọ̀pọ̀ mọ̀ṣàmọ́dún mọ̀dún ó ní ìfẹ́ mi ni ayọ̀ mi ni ìdùnnú mi ni ẹnì kejì mi ni alábàárò mi ni ó wá ní kò sí bó ṣe lè pẹ́ńlẹ́ ayé tó gbọ́mọgbọ́mọ ò ní gbọ́mọ sọnù lọ́wọ́ rẹ̀ ó wá ní bá òyàlé bàbá tó bí lọ́mọ Kamaldeen Adébáyọ̀ o Ìlọrin Àfọ̀njá níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ Ìlọrin Àfọ̀njá ẹnu dùn jù lọ ìlú tóbi tó yẹ wọn légún rárá èsì légúngún lé wọn kankan lóró ọbẹ̀ ẹ ò nílùú làgbàjì kéwulẹ̀ mi kúkú ké ẹni Àfọ̀njá bá tọ́ ní Ìlọrin òkú kéré sàó lọ́tún àmọ́yànràn lòsì ọmọ akéwùgbẹ́rù nìyàn ọmọ aṣàdúrà gbọ̀rẹ̀ ọmọ ajífi kálámù dá wọn lẹ́kùn àṣẹ kọ́ńdúkọ́ńdú òpó kọ̀ọ̀ràn bíi ti eléyìí tí ń bẹ níwàlẹ̀ òyìn nínú ilé bàbá tó bí ọlọ́mọ òpó kọ̀ọ̀ràn bíi ti ajá kùnà ajá àṣẹ òpó káràkátà lẹ́mínà lẹ́yìn òpó gbọ́ràn wọn ní ọkọ̀jú rẹ̀ síná iná ò gbọ́ràn wọn ní ọkọ̀jú rẹ̀ sómi omi ò gbọ́ràn wọn ní kọ́ fi ṣọtí tó le ọtí tó le tí ó gbọ́ràn wọn ní kọ́ fọmọ tó burú ọmọ tó burú tí ó gbọ́ràn wọn ní kọ́ràn lọ sógun ìbògùn àwọn láfọ̀já lọ tí ó padà wálé yín mọ́ orí ò jẹ́ ògbó bí olúgbógbó tí í gbó Kamaldeen Adébáyọ̀ náà ni orí ó jẹ́ òlàbí làṣẹgbà lálà èèyàn tó ní òràjò pé kó mọ̀ bọ̀lọ̀ ní débánlé béèyàn bá gbẹ kòtò dé olúwa rẹ̀ ní ó jìn sí lágbára Ọlọ́run ọba lọ́jọ́ tẹ́bí bá ń pàálẹ̀ òkú ní báwọn sílé lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀ ọ̀nà òkú ní báwọn ròde ó wá ní ríhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ àrídùnnú ronìdìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́ gbogbo ibi tó o ti rówó Ọlọ́run ọbọ níjó dímọ̀ yín olólùfẹ́ rẹ̀ Rọ̀ṣídà Usman ló ní kí ọ pàṣẹ ìṣàmọ́dún ó ní ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ̀ mí ṣe bẹ́ẹ̀ ń gbóhùn ẹnu mi akẹ́pọ̀ Olódùmarè lèmi jẹ́ mo ló tún dọjọ́ mi ó dọjọ́ rẹ̀.